Mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀, Alájà Monsurat Olúṣọlá, aya Alhaji Akeem Akorede ọmọ ọ̀dọ̀ àgbà, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Mo rí bá fún bá mi òkè o. Àìkú àìṣà ìdìbàjẹ́ àbẹ̀tìlúkà gbogbo ara bí àjèrè. Jagunjagun lóde ọ̀run o, yígìyígì adánimágbà àgbẹ̀ ẹni. Ọba tí ó gbàgbé Monsurat Olúṣọlá mo ṣèbà rẹ̀. Ọlọ́jọ́ àbí òní o, ẹkún ọdún ẹkún yèdún o. Ọdún ayọ̀ ló máa ṣe lọ́lá Ọlọ́run ọba. Màmá Ọmọ́tọ́lá Àbíkẹ́, màmá Kamal, màmá Amidat, màmá Hamid, aya Akeem Akorede. Ẹkún ọdún ẹkún yèdún o. Olúṣọlá mo ní o máa dá kọjọkọjọ. Ọ̀rẹ́ bí ọmọ ìyá Adéṣọlá àti Pétérù Adégbìtẹ̀ lọ́nà ìbáwọn kí ọlọ́jọ́ àbí òní o. Ó pé ọ̀rẹ́ bí ọmọ ìyá mi ni Monsurat Olúṣọlá o. Ibi gíga là ń bọ́jọ́ o. Òkè òkè lọ́jọ́ ń yọ òkè láyé rẹ̀. Adúrẹ̀yìn òní kan ọlọ́lá Ọlọ́run ọba. Ọmọ ọlọ́jọ́ àbí òní o. Alájà Monsurat Olúṣọlá mo ní ilé ló bá wà ní owó òde. Yàrá ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀. Ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀kọ́kọ́ lé má mi kan rárá. Ọlá Akéwì ló fẹ́ sin ọ̀rẹ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wọn ní Ìgbàjà o. Àdùnní òdi ọmọ ọ̀gán yìí. Òdì sílé ọ̀rọ̀ nílé Ọlálọ́mí. Ọmọ abéjì wáyé o. Ọmọ àwí iná owó ọmọ abúlẹ̀ ṣòwò. Ọmọ ní ìlú Ìgbàjà ni mo ń ké sí o. Olúṣọlá o. Ọmọ Ajíṣọlá kélé ojú ogun. Òkè nírèsí ọmọ ajẹ̀dí ọ̀rọ̀ yọ. Ọmọ bójú bá ṣe méjì àwòdè. Bẹ́sẹ̀ bá ṣe méjì ayé nà. Bìbàdí ṣe méjì wọn àjòkó dédé lórí ẹni. Ọmọ wòyíra o. Wòyíra kó má bàa ra gbákígbá. Ìgbàgbígbà ni kẹ̀kẹ́ sọ. Ọmọ wòyíra kó má bàa rẹ ẹrúkẹ́rú abilala lẹ́nu bí ẹṣin. Ọmọ lọ́jọ́ bí òní o. Ọ̀dàdà ń jàjà. Ńbàdà ló dàjà sílẹ̀ nírèsí ẹlẹ́rí ọmọ Àjòwúṣọlá. Ọmọ ọba olóyè méjì ní Ìgbàjà. Ọmọ onífàgbàdé. Olúṣọlá o. Aya Alhaji Akorede. Mo ní o ti ṣọdún ìyá ṣe iṣẹ́ mi nínú owó nínú ọmọ. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀. Òrékè lẹ́wà ayáre lọ́dẹ ọkọ ni. Mo pé o ti ṣe yìí o. Àṣeyíṣẹ́ mi nínú owó nínú ọmọ. Láṣẹ Èdùmàrè oníròhùn gbé sọnù bí o ṣe bí ọmọ. Àgbọ̀fọ̀ ọpá ò ní tirẹ̀. Iwájú lọ́pàá ibi tirẹ̀ máa rẹ́ sí. Monsurat o. Bí wọ́n bá pè ta ló ń kí ọ o. Ọlá Akéwì lèmi jẹ́. Ìjẹ̀bú nílé bàbá tó bí mi lọ́mọ gangan. Èmi lọ́mọ dúró bá bí ìrọ̀ ọmọ fadé ṣe rọ́mọ orókò pẹ́yẹ. Monsurat o. Olúṣọlá. Aya Alhaji Akorede. Mo ní o ti ṣe yìí kó o tún ṣàmọ́dún sí lọ́lá Ọlọ́run ọba. Olúṣọlá àti Pétérù Adégbìtẹ̀ ni wọ́n ní wípé ìgbà ọdún kan máa ní lọ́lá Ọlọ́run ọba.